kan fun yin mo leyan lo nwo wa ko sero awon eyan lo nwo wa lo nwo mi ko sero bo ma ko san sin gba ti mo bere oni BJ my family can't wait to have you in America. I hear that a lot. I'm going to give you an example. Abro Mikawa in Nigeria. She works in a very good, big company. Owa send voice notes, kosi Milano. Shengbom. Igba to send voice notes. Mwa gbo voice notes. Business ilo wa ateni FSA. Very big woman in Nigeria. Igba ti, oma send voice notes. Oro BJ lon sonbe. Olo wu ma ri aburo mi ye. Owo ma ri. Owo mo ru kwa e gongo. Shubo ma ri o jwe. Bo she man comment. Oni shon mouni bye bye. Olo mouni. Ah. Oro business ilo fe sose. On end up lati ma soro mi. Olo ri buru ku lo ma sokpo mo re nyon. Mo ma sokini kon. E ma se mi gbo o. Cheri awon to eti wa won ju 1% lo. Awon lori buruku to je pe won gbe nkan re se nle aye won ni. Iran di ran won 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 se nkan re nbe. Se ki wa shocking. Se ga won eta yen. Awon ni number 1 fan. Abi se nkan mo so yin. Woman yen soro mo de ngbo. Ah. I love BJ. I love BJ. I love what she's doing. The woman, modern buff voice note here. Modern suffer long for long. In koti ma fi joga mi loju si ma fi sope mi moto yi. In koti aye rilara mi to mwa. E shwa yo ni babeje. When I hear such, you know, let me not tell you. I won't come and saw. I will know that it's not coming from a place of love. But when some people say it, you will know they are genuine. Am I communicating? That is not Eba Mimuye Dani. Number 2, I have this musician, my friend. Igba ti phone me ni problem back on. I changed my phone, so mo lose many numbers. Awon number yen yi wa, but ko gbe oruko si. So ore mi yi, musician ni ilu Oyinbo, popular musician. Okay, me watin pe mi, mo ti ri number yen and I don't pick calls because ejo ma tin po ju mi. O ma affect me mi o den mi lo e peace. Mo den so ye ma fe gbe phone ba yin. So bi se number yen to nwole to n call mi kan ignore number yen. Number yen tin pe lati kani number yen tin pe lati bi Wednesday. Mo wa sese igba ti number yen ma wa pe last. O wa ni BJ, it is me. O wa type oruko e. Se ngbo mi. Bi se ri pe ohun ni mo wa sare pe pada mo ni ko ma binu pe mo change number mi mo change phone ni so awon number yen o store sibe pelu oruko number lo ko store se ngbo mi pomo to ma down ah BJ bo mo nkan to fi sori o ore bi ko wa lati America o wa kimi se ngbo mi o lo ke bi ko wa lati America o wa kimi bo se de gbara ore lo nso o fe mi ti BJ o. O fe mi ti BJ o. Iyawo ohun to wo ba BJ soro ko ma pada wa o. Now that is not the bone of contention. The bone of contention ni pe se re any time so ya ti yawo e. Awon te ba wo pe won ki nwo social media rara ni. Oko is an engineer. Iyawo is a doctor in America. Am I communicating? Oku yen mo ba won soro debi pe won ni ba won se nba mi soro gan awon le wa lati awon oko ka won ma bo lati London ka won wa meet mi ka won le ba mi ya photo ki ya wa awon le ri pe awon ri mi physically abe gbo mi ni te ba ro lori buku to ba wa against nkan ta nse ife e lo wo dada ko nse yen ranko they are animals. Am I communicating? Kin mo fe fayo e je ka ma se dada ko so ruko ti eyan le pe yin mo ma so kini kan ti o ba ti don ba ti se olohun
They are noise of the markets. That is why I see people, when they listen to shenanigans, when they listen to rubbish, I don't care what people say. Timba ke pa kota won yan so ni. Ma ti kudanu. E mo ye ogun ti mo ti jalaye mi. Mi ri bi isoro na bi ogun na se le leto ma bori. O le pe sugbon ma bori won. Mo so fun yin leyin se ti a ba gba justice e ma kimi mo. Mi mo bo se fe sele, mi mo bo se fe wa. Sugbon mo so fun yin. Ijo ti Olorun ba tin duro leyin aseka. Ijo ti Olorun ba tin duro leyin asebi. Ijo ti Olorun ba tin gbe arefa, arefa elebi to tin gbe bi fun lare. A le ma gba justice. E de je ki won yin leti pe Olorun o ki se yan. Now, mi fe soro ju leni. Shengbom. Ama soro yabo because yabo ni ko si camera. Adema soro yabo no. Yabo ni mo ba di ko lo rale. She mo pe in my closet, tin ba wa behind the camera. Mo ma wo pe Kini interest yabo gongo ninu justice for Mohbad. Because everything ti yabo ti so patapata iro lo wa nbe. Se baba Mohbad lo ya iya yabo ni were ni. Se baba Mohbad lo so pe ki yabo ko mu amubola ye ni. Se baba Mohbad lo so pe ki yabo ma feni ko feni lori oko. Egba mi. Ah. Egba mi. Mo go be otin flaggy. Mo go be otin flaggy Instagram no ni. Se egba mi. Ki lo de to fi je pe yabo. Ohun le leni ni leyin baba Mohbad. Olorun wa justice. O pitch tete se egbe kan. Mohbad rale. Oni Mohbad ko lo rale. She was saying it with her flat chest because ele long pe ni full chest. She was saying it with her flat chest. Kini interest iyabo ninu justice for Mohbad. Interest te bi pe ki baba gba justice. Wumi o le fi gbogbo nkan du Mohbad nigba to wa laye. Ko tu wa fi dun nigba ti o si laye ta wa go ba ja ti baba Mohbad o ba ja gan Mohbad a dide a fo won leti abi egbo mi e ba mi bere lowo iyabo ipe kini interest e because she came out with a flat chest with a silicone chest oni Mohbad o kole oni ko si camera ba wa gbe yin tu abaye losan yin ma koko play. Shall I come as a woman? Why video tea? Now, I just can say some cock or kito so, kito picking a phone. For the upstairs time. And you lorry book, why you must share it? Don't shake, call in yeri. And woman, dada. Keep Facebook, who told my monetize. Keep any of the social media to my monetize the motive sorrow. This is my hobby. I talk. Ti ba wa ri ta won lori book so pe se gbogbo nkan lo ba nda si ni saye yin fiber je ni ki lo pe ni blog o dabi kedi se gbogbo nkan ni Linda Ekeji nda si se ya were ni se ori book fe ba yin ni igba te ti di content creator sonu e ti ro be mi ati yin wa set abi. Se ro bi ebi lo le mi de ki ma soro ni. Emi soro because it's my passion. It's what I love. Ejo yin ko. Ejo ona TikTok. Ejo ona Facebook. Ejo ona Instagram ni. Ibo ni kini kan yin wa. Ibo lo lori buruku yin wa. Eyin fi pata super ted e fi nwa taya loju titi ni. Igba temi tin soro. Abi egbo. Egbo sa. Mo tin soro ti pe.
so tin ba wa yi eyin lori buku alaye baje ti yayin to je pe yayin dabi o dabi ekolo o dabi ekolo to njoyun mu mo ba wo yin ni abe e mo mi sha. I've been talking for years. Mo ranti oro ti ma koko so ni 2007 igba si Facebook sase bere gongo first video show first live video se ngbo first live video mo pe lawon to koko se first live video lori social media asoro we igbelu ni njo na se eyin to ba ranti se ranti. So Facebook wa sanwo e wa ro bi mi ati ya wa set e ni sorire iya yin o ni jere ni e okunkan eyin olori buku awaye wa pofo eyin omo ale eyin omo adanu eyin omo te je nkankan eyin olori buku eyin omo pa bi won mi bi asana asana o gowo ga brani iwo na ti wa o ti rin topless olori buku o ba ni wowo okunrin to mama du e o mama du e pa mo ni o wa aso brown wo yun e bo se wo bo se things fall apart oyan wa o wa so yan di things fall apart o come lo gan lo ti do e wo bi se nbere pe come lo ti do en to so pon pin transformer lataye brown lati gba to wa 10 years abe ro yan ni o wa so yan di things fall apart se o lo o lo o iwo do wo brown ni abo wa topless abe onu e ti jomi joke ni ewo lo sele nbe asana olori buruku olo fu omo ale omo adanu omo to ma shoku mo ya e loju to ba se shoku mo jumo ke loju be le to gbe danu se ma shoku mo e loju ito omo kan na ni wo obi kan na lo danu owo now iya bo so pe ko si camera abe gbo mi iya bo so pe ko si camera ninu ile yen emi o gbe leki mo ni nkan leki mi igbe be lizi ajorin igbe leki lizi ajorin analyze fun wa ai ma gbe leki mi se ngbo mi mo ni awon eyan be dada Parkview Ikoyi VGC abi ko yin Victoria Lines gongo se ngbo mi mo ti se wadi won ti so fun mi sugbon mo fe ye ki gbogbo yin fe ti yin gbo se ngbo mi ke le mo pe baba nla iro ni iya bo alaya gbigbe abajo na ko ri ba ti se ko won na gbigba awa wi to e fin compare mi to ba bi alaya eda eni ko fari eni ko don ori e ko jade bi se jade se won ti po take mi ni yes kin to se yin mi mi fe se yin gomo eyin fans leni kin lo se mi fe mo fe gba refund go je kin so to fun ile ni £2,600 mi mo fe gba lowo won won ni won le refund there because won ti yo eyin to wa nbe kan no le se refund ni mi ni se mo kin so to fun ile ni abe gbo mi mo ti gboju jade mo ti donri mo ti jade lai lo jewelry kokon iyabo to ba show fun ya laya e gboju jade bayi eyin olori buku omo to je pe pata super ted le ba fin wa tire and titi eyin urgent 2k eyin awaye ma se rere eni ku re se mi jo ragutan loju yin eh mo jo ragutan loju yin abi skin ko ni my skin is skinning e ri ni iku pa ya yin iya to fobo e bi yin ton se waste of sperm iku pa now e je ki play fun yin mo nbo iya bo ni ko si camera e ba mi listen si nkan ti lizi anjong is zombie bai lizi ma se meeting ni landlord iya bo ma se meeting ni awon to renters iyabo renti ni lizi anjori lo je ka mo pe iyabo ra leyen o renti e ni odo iyabo ni ma ti kokori pe
Mon chien, she le rented house. Chien bon. Listen, di, toba she pa di awo, landladies and landlords. Listen. So, listen, no ma fwa ni, right definition of camera. Abiko ni camera. Eje ka pli eke bo. Ijo ti ya bo ni ko si camera to she show yen. Ijo ke di ni lizi she show yi. Chen bo mi. E ma bo. Say you something about estate. E leki. Kosi le kani leki. Kosi le kon. To ba ti jekpe ra e ma ra pe lo camera. To ba jekpe in leko. E le di le camera. To ba je pe yin le ko o. To ba je pe yin le ko le yen o, e le dile camera. To ba je pe yin le ko ile yen o, e le dile camera. Bo to ba je pe le tera, abi te renti. Gbogbo ile no ma nse camera se patapata. Eni ile ti o ba ni camera, estate o ni je konta. I'm giving you this expo. Sheri building mo ba di yen. To ba je pe mewa ni. Builder yen mewa loko eni to ba le lo si le mobad e wo structure le mobad gogogo yen e wo ru structure e ka eka te ba ti ka e wo ile keji keta e be lohun pe dey have camera inside to ba ti ni yes ile omo yen ni camera shiri mo so fun yin gogbo developer patapata ti le o ba ni camera nobody is buying eni to ba wa ra to se ti bo Now, in continuity, some people are pay. But go little man, the camera. I feel to ba call the array. She dem help me buy the garden. Go call him. Only go see building till see camera. Only a man lack for more camera. Now, am I bad? Be pay. Mumi just call you what pay. Mobile only see me. To the extent, if we cook in the jar, they cook on the nule. Abe gbo mi mobadi ti o ni simi ti o ki le sun ti mu mi so fun wa ipo fe wa attack e ni o wa ni camera ninu le a lo ra le sako ni camera iyabo so ti gbansin lizi lo so bo te je pe lizi chief landlady he was chief tenant at least bo ti e lo meeting lizi ba won lo meeting won mo pe camera wa nu le yen iyabo Wa posi ta ko wa challenge nkan ti lizi so because o so pelu price chest ye pe ko si camera oni goddaughter e so fun e why are you so particular in destroying this justice yabo just because you are not getting your way with naira money why are you destroying this justice why are you lying with your pressed depressed chest To come online to tell us there is no camera. You are evil from the pit of hell. That is why I dislike you from the pit of hell. You are too wicked. You said it, and I quote, Oni bully niye. Ole enti wo bati nife. Wa bully e. Aye ati joni e. Mwa bi yala ya eda. Ko bully e ni kokolo internet imo. Mon big pori yala ya eda. Ko bully nyon kokon lo internet imo. Igba ti on si social media no le cheyen. Igba ton fi upo on fa waba ni koro. On fe sou lele. On do sou lele. Igba ton ji mwa do. Ton fi en che kwa le jo. Ton fi sa presi o tutu. Igba ye no le cheyen. Mon big pori yala ya eda. Me to fe gbe wa e ba mi diyan mu e ma gbagbe pe iya bo so fun wa pe mobad di onile abe ranti mo tun fe play kankan fun yin sin ke tu gbo eni suru nbo ma play kankan fun yin sin ma play kankan fun yin Appelez-le pour qu'on fasse un son. Bon. Bon.
Bella Shmuda gongo confirm mbi elle no asin o confirm mbi pe mo ba di rale e ma gbo nkan to pe rawon mbo ma bo o di se amaliance wey ibo le wa kila afu kila sele o wale I did. Oh, I'm going to do it. I'm a big man now. I'm a landlord. I'm a big man now. I think big man. You don't for us, I mean. Sheba, what is that? I beg, bro. Matuba, you play. Sheba, what is that? Only you are a big man now. You are a landlord now. Ok, Coco Shilo, TikTok. Konye is tweet. Big man landlord, thank you. Ma tutu play for you. Mo de faye ke pay attention si statement. Bella Shmuda mbibay. Ma bere la si bere fun. Mo faye ke pay attention. Konsi statement, Bella Shmuda mbibay. E de ki play for you, ombo. E ni su. Mo faye play koko. E ma bela ti bere yo. Yeah. Who else do you have a man with? Mubarak. I should call him. Oh, yeah, call him. That will, you know. Is he on your album? He's not on my album. All this is Malian. Shembo, lady here interview Ani. Only Talo Fekpe. Only I want to call Mubarak. Shembo. Only that one another way. Interview and you want to be like, wait, is she on your album? Only no, it's not in my album. Oh, I saw statement. Only that's their malians. I don't like it. Oh, fi binu so goni. So, eh, don't you get what he ate in malians, you know? In kato muni, eh, don't forget me. Iba to sa kwe mobadi ku. Olori buku kwe le na si. Kobere kwe ki lo pa. The next thing to update is the gas station local report. Sherry, go. What do you work in Nandini? Up till today, Bella Shmuda oba won debi 13 she justice for Mubad. Ko ba won wa iku to pa Mubad. O de so po re ni Bella Shmuda. O ni sori re. Olori buku omo ewe nu e bi asin ti o ron jeje lati joy. E je kin play fun yin ke ma gbo. Emma Bino. Iboni kini de tuwa wa. Masha Bino. Mbo. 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 I feel warm. Okay. Ibolewa kila afu kila sele o wale ayi o wa ko n ba dun ni am a big man na am a landlord am a big man na I think big man you dey for us abi she go go this buju listening party she kalo time go belo bi o wale na she ni o she ma di bi one ma lo moti o. Because I'm a GLC, I don't tire. I've known Kim, you're a lawyer, Nigerian journalist. Yes, she's a British singer and... She's a British singer. She's a British singer. Bella Shmuda was praising Mubad. On Sofupe. He won the landlord, you see now. He won the big man. So, you was sarcastic. Prime boy, too, said the same. Iyabo, one suffer up, Mubad, you nile. Iyabo. Kilo kwen, kini interest, eh. Chauffeur do baba Mubad, ni. To yi bobe joji jenny fwen. Eh? Ibi meji. Iyabo ni ko nile. Bella Shmuda confirm ko nile. Iyabo so pe ko ni camera.
àwọn tó jọ ń ṣe landlord meeting landlady tó ń bá wọn landlord gidi ṣe meeting wọn ni camera wà nbẹ. What is Iyabo's gain? Ṣó fíìl pé tí gbogbo wọn bá ní òótọ́ ló sọ, àwọn máa sọ pé òótọ́ ló sọ ni. Because Iyabo has always been known as a liar. Àbí kò yẹ yín? She knows what she's doing. Ìtúkẹ́ ẹni mo ṣe gbà fún ìkànnì. She comes online to pretend to make people believe what she's not. Abẹ́ ẹ̀ gbọ́ mi. Nǹkan méjì yẹn mo fẹ́ sọ fún yín. Tí n bá tún rántí nǹkan tí mo fẹ́ sọ, màá máa sọ fún yín lọ. Ẹ jẹ́ kí n fún yín nọ́mbà tẹ́ máa pè sí. Ẹni tó bá lè bá mi type nọ́mbà yìí, kó bá mi type ẹ̀. Màá lè tag ẹ̀. Ẹ̀yin TikTokers àti ẹ̀yin tẹwà Instagram tẹ bá fẹ́ pè wọlé. Ẹ bá mi ẹ gba nọ́mbà yìí, ṣe ti gbọ́? Yẹ. Màá pe nọ́mbà yín sì kẹ̀ pè wọlé. Mo fẹ́ ṣe chat but màá jẹ́ kẹ̀ pè wọlé because it is overdue. Ṣé ń gbọ́ mi? Kẹ̀ pè wọlé yẹn ti wà overdue. Mbọ́. Ìwọ tó bá fẹ́ pè wọlé náà, tó bá fẹ́ bú mi, o lè pè wọlé náà. Nọ́mbà tí a máa pè sí is 074-269-26313. 074-269-26313. 074-269-26313. Thank you. Wọ́n ti bá yín type ẹ̀ sórí TikTok. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ ṣe ẹ̀yin tẹ type ẹ̀ yẹn. Ẹ̀yin ti Facebook. Yay! Some people yóò ní. Okay. Mbọ. Hello, caller. Hello, caller. No, ẹ má pè sí bí o. Nọ́mbà tí bá pè fún yín ni kẹ pé o. Kọ́lá ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ẹnìkan pè sí fóònù tí mo fi ń ṣe nǹkan. Ẹni tó bá pè sí, ẹ hold on, caller. Ẹni tó bá pè sí fóònù tí mo fi ń ṣe nǹkan, mo máa block ẹ. Nọ́mbà tí mo pè fún yín ni kẹ pè sí. Ẹ sọ̀rọ̀ sókè, mo ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ṣẹ́rí gbogbo wa la mọ̀ wípé aláyà Chairpress bí gẹ̀yẹ, ó ní ẹni tó fẹ́ mú níbi ọ̀rọ̀ tó ń lọ yìí. Ṣùgbọ́n àṣírí tó ṣì wà bẹ́ẹ̀ ni pé àṣànà mọ́ wù mí òun ló pa Mohbad. Báwo la ṣe mọ̀ pé òun ló pa Mohbad ní pé ìjọ tí wọ́n ti mú lọ sí inquest lọ ti ní ṣàlàyé kí ló ṣẹlẹ̀ tó ti ń wí kàlùkàlù. Bàbá ṣe kíní, bàbá ṣe gbá. Ṣé bàbá wà ń bẹ? Ṣé Sam Larry wà ń bẹ? Ìgbà tí ò ti rí ọ̀rọ̀ sọ, kí ni ìyá Mohbad lọ síta? Kí ló lọ, kí ló mú ọmọ ẹ̀ lọ fún síta tó ń rawọ́ ẹ̀bẹ̀ sí? Bámọ yẹn tí wàá wọlé tí wọ́n ní kó sọ̀rọ̀ tó ń wojú àwọn èèyàn. Ibẹ̀ láti mọ̀ pé nǹkan kan tó ṣẹlẹ̀ ó wà ní ọwọ́ àṣànà, ó sì wà lọ́wọ́ àdúrà. Ìyá wọn sì mọ̀ sí. Ìyá wọn tó wá mọ̀ sí ẹnu ẹ̀ tó pamọ́, ó mọ̀ pé àdúrà á lọ sí. Ó ní ò ṣe lè sọ wípé wọ́n jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀. Àmọ́ bí irin ni ọmọ yẹn fi ń kọrin o. Gbogbo àwọn tó bá mọ̀ sí ikú Mohbad, ogun ló máa pa wọ́n. Àmì Jésù. Gbogbo àwọn tó bá mọ̀ sí ikú Mohbad, tí wọ́n bò mọ́lẹ̀, tí wọ́n fi dá bàbá Joseph Alọ́ba lóru, ogun á ṣèdájọ́. Àmì. Gbogbo àwọn tó wá mọ̀ sí tí wọ́n wá tẹ̀ mọ́lẹ̀ tán bò mọ́lẹ̀, tán wá mú òkú ọmọ yẹn tán fi ń ráre. Tí ìyá tó dẹ̀gẹ̀lé lórí tí wọ́n ń fi òkú tó tún pawọ́ pọ̀ tó ń fi ń ráre. Ohun tí ojú alábòsí ń rí nígbà tí wọ́n ta ẹ̀jẹ̀ ọmọ yìí sílẹ̀ tán pa. Ogun tọ́mọ yẹn fi ṣiṣẹ́ tó fi kó owó yẹn jọ á ṣèdájọ́. Àmì. Ẹni tó bá wá ni ọmọ ọwọ́ ẹni yẹn o, kó lọ gba ọmọ ẹ o. Kò sí nǹkan kan tó àrí ṣe pẹ̀lú ọmọ yẹn. Ṣùgbọ́n tọ́mọ yẹn bá jọ máa lọ́ba, kò sí tó máa ṣe o. Ṣùgbọ́n tí ọmọ yìí ò bá kí ń ṣọmọ alọ́ba tí wọ́n wá torí alọ́ba tí wọ́n torí ogun tán fi pa ọmọ alọ́ba, ogun á ṣèdájọ́. Àmì. Ẹ ṣe mà. Yes, ma. Hello, caller. Ọ̀rọ̀ ńlá ni màmá yẹn sọ. Wọ́n ní irin ni Mohbad fi ń kọrin.
Ogun lo ma pa run mi lo ma pa gbogbo awon to mo npa iko Mohbad. The number to call is 074-269-26313. Igba ti mommy pe si gbogbo call lo nwole o njapo e pe mo bayi. 079 ti eri number no mo. E pe wole o ta ma waste time lori ka pe wole lo ma nse mi o. If you want to call in any pay direct me, me le pay direct. Me le pay direct. If you are not calling in, are you calling in? Hello, caller. Hello, caller. Hello, Sister Buki. E ka san san. Ti la fi ale se o. I dupe sir. E la eku se Olorun aso agbara yin do tun. Ami Jesus. Gbogbo eyin dede to si de o to ten wa justice fun Mohbad. Olorun oro adu ti. Ami Jesus. O gbogbo to nje dukia yin ati to mi ati ti o mi Olorun wa sijibo. Ami Jesus. Ami. Seri iku Mohbad yi. Tu vas dire que on fait ce wadi ni to to ati dododo on lo simple julaye ben o simple to je pe ibi ti a nlo amobe because ninu oro ti o ta si wa le ti awon eyan to wa lodo won to so won lawon ma ndogun 15 people lo nbe pelu Mohbad ben sir and ijoba de wa cover gbogbo awon 15 people won je ka gbo any single statement lenu any one of them at all. So on to fa afun to fi dipe boya a nso ko dudu re because am da pelu ijoba ko se eniyan ko se eniyan awon eni ti asana yen ba lo awon ni eni ti government in protect ko se asana gangan fun ara ada fun yin I get that ko se asana fun ajana ko lucky to be in the midst ni ko je anything ni awujo awon eniyan. But o ti waye e ba e wa je ka foko balẹ Olorun temi sin Olorun to da omi to lo mi ara ti eje ara gbogbo eniyan Olorun to da ohun ati aye o ti fi ami dani loju si wipe idajo ododo ma fara han seri eni kan ninu mi do si ni baba Mohbad seri ni to ti lo to e ba le gba ona koro yi after about the other way like the white justice as they began law what you can do you want to go oh olorun ma igba akoko ati igba olorun ma fe se nkan olorun ma se fun ete awon eniyan bayi so inu me dun si baba ti ko gbo si awon eniyan lenu ni pe baba e je ka tete lebo olorun ma se idajo te pe idajo olorun oju teniyan lo you see any to the context here o gidi te niyan la da fun so e je ka flo kan bale eni won ba awon eniyan ti a mo lo to te duro re a ri gbogbo kan to sele atawon to da po mo yin to shote atawon to duro soke lawo to sta o wa ji wa lara yin o awon eyan to se ba won se to ti se ni kule yan ji wa lara yin o sugbon pa lo se tu asiri won to se fa asiri won won olorun ma fa asiri won won se ni pa ti Mohbad o ti owo olorun so ya mo ni igbagbo olorun ti fo pe asiri ma tu akoko ni o ti to won lo se dabi pe asiri wa anwa akoko ni o ti to so mo fe fi asiko iro yi eyin olooto won yi eyin awon eyin ti a le dan ko to olorun orun atubo ma fun ni okun ati agbara lati ma fi tesiwaju e de ba mi ki baba Mohbad pe ise won iwa won gbogbo irisi won lo wu olorun Olorun de ma tubo Olorun do tubo ma Olorun de ma tubo ma da won lare ami gbogbo awon eniyan o de ma so to ton ba de ma ori o to gbogbo won yen ni ko duro ti lagbara Olorun o se o ke o anybody so gbogbo yin Olorun oro wa tubo duro ti yin o gbogbo de duro mo ki fun ise taku taku God will bless you and my God will uphold you. Thank you very much my sister Olorun aduro ti hello caller. Hello. Hello. Ekasasam. Ekasam, shall I kill? Adupe. Our very own supreme
Iron Lady, the original of the original. God bless you. Continue doing what you are doing. So, along with them, I'm fooling you. I'm sorry. Sherry, justice for my bad. What did you tell me? I did. You know, but I'm going to continue more. To that, you bang bang. You pay justice. I'm a real lady. Sumoton. Ben. Supreme Iron Lady. Akpo. I'm telling you. I don't know what you pay. Lori justice. Lori justice. I'm a bad. Je vais aller. Il m'a rapporté qu'il continue ni. Faut avoir ti. On na on parle pas on ja fun justice ti won ba jawo. Mohbad is not an ordinary boy. That boy is a prophet, and I'm telling you who are today that with or without us, the justice will be served, and exactly. all the evil people they will not go unpunished. Hello, Kole. Ko si bo je fe se gbogbo nkan ti won fi oju awon eniyan ri te tu wa nse ke sajo ninu justice yi wallahi tala is mobi lai e le mu je ami jesu atabi to ba je wi pe iku ti omo yen ku ni pe ko je pe won pa ni e wa ri nkan yen kan DNA is a must o baba has been saying it and he's saying it that baba mi that no DNA, no barrier, ben. No justice, no barrier. So like you know, me mo boya no re ofe lati soro pa private autopsy to won se bo. I know he's out there, and there's a press release about it. Me mo boya ti gbo, but ma send it. So what to conduct private one. Definitely. So awon baba ti se ti won be ni. Ben, on ti se so o de ti wa lori press release. Results lando de Ben. Result lando de Ben. So ejo gbo atanja fun justice e ka lo fo kan bale. Ati wa very close to justice. Ohun lo nfa to je pe rede rada rada. Abi ti gbogbo won fi njabo. Tan ku sona bi e fi. So ejo o yi po to yi ma sele repete. To je pe awon eyan pupo won ko lo ma dile le ri tori won ofinu kan to kankan se nkan mi lo pa wa si di justice for mobile but to ba je pe nipa ti gbagbo oluwa pupo awa ta di duro ti oluwa lori justice for mobile yi olohun a duro ti wa a le lo re mi wa amen jesus sister buki jesus god bless you let me take your time okay oh mo ti mo nto so la gata mi okay bo baba mi lo dabo yeah se gbogbo yin ran sile nkan igba ti lagata kuku ti so e je kin so nkan ti mo se dupe lowo anti kan fun e je hold on ma abisa e ba mi hold on se gbo now se mo pe mo so statement kan fun yin le nkan se gbogbo yin ran ti mo ni ke ba mi dupe lowo anti kan so yin mo ni ke dupe lowo anti kan se ngbo mi ti mo ni awon anti kan ti mo ni daruko mo de ni daruko won na because mo mo pe many people nwo owo nu go fund me ipe owo yen po ko lo se nkan ati gbegbese lori autopsy se ngbo mi se de ri en to ba wa nse en to lo ba mi la identity eni na but mo mo pe eyan nla ni eyan ti o ni fi gba kan bokan ninu se wa ri gba ta fe bere kini yen awon eyan o dawo rara anti ti mo ni ke dupe lowo eyan awon lo gbe odin di owo ton demand sile ti mo ni disclosing bi bayi anti yen lo gbe fun wa ni kishi bayi ten gbo mi kishi bayi lo gbe fun wa so te ba wo owo nu go fund me te bi pe ki no fe fi se on fe na je ni on ma da owo yen pada fe ni o ya wa ni o gbe fun wa because awon yen o dawo a de ni do yen o de ni kayi lo lo ton ba ti dawo yen to ba ti pe a ko fun pada ohun la ntiti mo ni ke se pe mi so la gata to wa daru kon sin ni mo se ni okay
Ke ma go bi pon ti se ki no tun ni dowo fun. Owo ye to bi gan. Owo ye to bi gan ti mo le so mi bai. Se nkan ti mo so yin. Anti yen lo ko sile. E se ya mi. So mama soko lo e je ka ma gbo kini lo, e je ka ma gbo kini lo. Yeah. E ma e pa so ma, e ma soko yin lo ma. Mm, ka so e ku se. Yes. Ile du mare wa pelu yin. Ami ma. Mi mo bi mo se le dupe ati bi gugu agbaye le se dupe lowo yin. Temi agun. Ami ati gbogbo awon to nja na patapata. Ni fi ami ji. Awa gan na ka bere na. Justice o ti soju wa. Ami Jesus. Agbare ti mare. Ami. Wa fe fi ye yin sama pe hun. Se ri nkan tan se. It's far beyond even justice for Mumbat. You, what you are doing is to restore back what faith in Nigeria, the judiciary system, that you can actually get what? Justice. Benima. In an injustice country. Country, exactly. Just setting the record straight. And for the set of people, don't feel a way at Panyolahun. They can just kill. And that is it. Ben, ma. Sending a message to them. Ipe baby to shed you. Ben, ma. Things are not as before. What in Nowo? What in Nagbara? Shubo se. Ichalo se. Agbo me on wo shubo. Ami. Dagbare do mari. So continue to do what you are doing. Awa kan le ma soro sugbon se ati ri justice mi ni soju yen lo. Amen. Where do my sister? Continue lati ma se nkan ten se. God bless you, ma. Yes, ma. Bless you. Yes, ma. Yes, ma. Bye, ma. Bye, ma. Mi ni pe number mo. TikTok ti restrict wa, but awon yan si nri mi. Awon yo kan le join mo ni. So mi ni pe number mi mo. So ti yin o ye pe wole because ti se pe number yen TikTok in restricted. Hello caller. Hello. Hello caller. America de leni tin pe a tu gbe sin. Won tu soro. Hello caller. Se ngbo mi. Okay, mo gbo yin ya mi e ma so lo mo gbo. Okay, eku se ti ta buki e like your first time you looking so pretty. Okay, so nipa oro ile Mohbad yen. Mohbad lo ra le yen o. E ma ja katikati secretary lo. Ko ye yi beyin. Beyin ma. Prime boy se video kan to gbe Twitter. To je pe Mohbad si gbogbo le yen han bayi. To so pe ko wa ba un jo ko ti ra le. Nipa won ma we. To si gbogbo everything han. Prime boy show e Twitter. Se ngbo beyin. Mo ngbo yin ma. Then go yima. Then the KG. Awon mi le ro pe boya because ti mo fe se pe boya ko ri. Iya bo ojo se pe keri. Gbogbo bo se gbogbo akiti e, kira kita e. To se ti wu mi leyin. O ti mi ye to promise e. O wo mo ba ri lowo gbogbo oloju ti mo gbo keke. Eh ri pe royalty ni iya bo ma da oko lojojumo ni. Royalty lo wa toko e target. Owo yen lo wo loju. O ti ye to promise e. To sha ba wa se ba wa confuse awon eyan o mo ko lero leyin igbawo ikoko baba fashion so people might not believe it oh wo mo badi ni gbogbo won duro de ko fe pin iro de no iro ne won ni ri pin won ni ri owo omo lomo yen pin e to juice lo ma get owo omo yen ko ye yi be yi so owo yen lo wo loju to fi so gbogbo kaka to nse yen owo yen ni e se ti tapuki e se ma now se mo bi ti mo ti mo pe awon ijoba yi eyan kan fun mi loye oni olooto of Elegusiland olooto of Ikateland hello hello caller hello sister BJ hello good afternoon good morning from here good morning ma okay permit me to speak English. I'm not too fluent with Yoruba. So yin bo ma awata ko gbo yin bo po ni
Ṣùgbọ́n ẹ sọ Yorùbá. I'm more Yorùbá dada, but I cannot speak it fluently. Okay, oye báwa sọ, ma manage ẹ bẹ́ẹ̀ ma ẹ sọ Yorùbá yín. Okay, Sister Buki, this is I'm coming from a different angle right now, and this is directly to you. Yes, your page has been about Mohbad and other issues in the society. But for me, I come to your page to laugh again. Because for some of us, like for me, going through some health challenges, you don't have any reason to laugh. You don't have anything that I'm sorry, ma'am. Continue. I'm coming to your page. There's some funny things you do. I just laugh. Oh, Emake, mommy. Emake. Shelly, but she won't buy me so last time. Oh, my friend. It just makes me laugh. Oh. So I just want to thank you that in as much as you're fighting for justice, you're adding some kind of humor to it. And it makes me laugh. It makes me laugh. Thank you so much for all you're doing. Just know that you're a blessing. And I love you. God bless you. I wish you divine in him, ma. This cry will be the last cry we cry because of your ailment in Jesus' name, ma. Mommy, mole jela so sinyo, mole jela buki jesio, but please, connect. I want you to connect your faith with my faith. Jehovah, oba ton wo yon so, aba mi wo yon so, mo fe mo rey so, no. By the reason of your call this afternoon, Jehovah will heal you. I sanctify you with the blood of Jesus. Emma ke mommy, you don't need to disclose yourself, but I will pray for you from now, and you will call on this chat again to give us a testimony regarding today in the mighty name of Jesus. Peradventure, we are talking ni. Oh, you say you go to my platforms to laugh. Yes, yes, yes. Mommy, Beshewa, ni trust inu mi tefi soro esita ni piti gbogbo over 3,000 people tin wo yin. Olorun a wo yin son. Amen. Oro yin Olorun a fi se yanu loju ota. E ma pada pe chat yin se e ma fun gbogbo wa ni testimony ayo. Bẹ́ẹ̀ ló ṣe máa Jésù Kristo lọ́wọ́. Ṣáwọn family yín ni mọ́mí. Ṣáwọn family yín mọ̀ wọ́ yìí. Mọ́mí. Say that again, ma. Àwọn family yín ni àbí? Àwọn ni mọ̀ wọ́ yìí. Yeah. That's my husband and my children. Nothing is gonna happen to you, mommy. Nothing. Amen. I will save your number. I'm not gonna call you. I will just be praying for you. Okay? Thank you, ma'am. I will not Thank talk you so to you much. Until you call me back to give me your testimony. God bless you, ma'am. Thank you so much. I love you, ma'am. Amen. Thank you. You are not alone. You. Thank you. Bye, ma'am. God bless, ma'am. Bye bye. And truly, you can't dance to save your life. I can't. I think it's bug bug bug. But you bug bug bug. Thank you, ma'am. God bless you. Bye bye, ma'am. Bye. Not sure. Hello, caller. Isha, hold on. Hold on, Baba, hold on. Monse nkankan. Ah, gbogbo yin te nwo mi. E je ba mi gbadura fun awon mommy yen. Daddy mi e hold on lo. Mo nse Instagram mi lowo ni. Gbogbo yan ni daddy mi. Baba mi mo nbo o. Omo le la wa te nba so. Komata. Gbogbo yan ni daddy mi, gbogbo yan ni mommy mi. Komata daddy mi. E ma wo mi. Kini ti ti bi. Nbo e ma binu sa. Mo n try lati share video yen sori Instagram ni, but it's messing up, man. When you can share, mo de ti share. I don't know what is happening. I don't know. Discard. Mo ti go discard. Ema binu sa. Yeah. Ejo. Ema sọ yin lo ti ma gbọ. Emi a ma se nkan ti mo se. Ema sọ yin lo. E ṣeun ko. Gbogbo akitiyan yín lórí ọ̀rọ̀ Mohbad. Ọlọ́run ní jẹ́ kẹfìrú ẹ̀gbà. Kíní kan ń ṣẹlẹ̀ o. Àwọn ọlọ́pàá Èkó. Ṣé tírẹ́nì tí wọ́n yàtọ̀ sí Tọ̀sún ni? Torí irú nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Ó ṣẹlẹ̀ ní Òṣogbo láìpẹ́ yìí.
te ba ri ba won lo pa wa se ya ri iyawo mu two phone forensic o do mi loju ki lo de ka se phone forensic loro Mohbad. Now daddy e je ki sare answer question yen. O wa so obvious everybody pe en to wa ni di ku to pa Mohbad o mo ijoba o mo Sanwo-Olu o mo awon olopa ti o ba je be ni daddy bawo la se ma so pe ko gbe awon Sam Larry Naira Marley wa sin quest ki judge ma so fun wa pe awa ni ka lo wa address won sa wa lo je ka wa address awon Naira Marley Sam Larry ati North se bo lo pa lo je ko mu wa ko fun wa address ko gbe won sita awa ni judge so fun pe ka lo ma wa address Nigeria Police Lagos State Police. I'm gonna be calling you out from today. Daddy, she bon let's say. As a point, you go to the Sibo bad. Oh, shall I lost you recently? Shall I live in loss of what you move? Sagba, Sagba. Very comfortable, man. Young man, oh, Lulawa. Just like this. Oh, a prayer won't me. To the other, she raya killer. What a power for you. When Luna was here, not be below. More for Lori Mallet. O da ti jawo fu wa lo be won lo ile shanistin o se le sele lo so ko ni ki lo de ti te ko le ri be se treni Osun State o ya ko si police command e ko daddy e tun mo nko daddy e tun mo nko daddy the fact is pe Sam Larry tun so ni joto si Mohbad o ni all stations settled all case closed won ti gbe sin Nigeria police de joko sibe. Et je vais me taguer à mon lori moyen. Qui le roule comment? Et bien, je vais me taguer, mon bébé, comment tu es? Moi, j'ai joué aussi bien. Je vais me faire un peu de temps. Baba, oui. Eh, bon, quand tu es un peu de temps, ça va nous dire ça now. Il va tomber et peut pas avoir une justice pour Mohbad. On y chez Mohbad. On y chez Mohbad. Il va tomber à ton coco couni. Ah, oui, mais oh. Tiens, ma belle, là, tu vois, Nigeria. Il y a un peu de temps. Il y a un peu de temps. Il y a un peu de temps. Il y a Hello, good evening. Emma, you know, I just want to put a few words to what is going on about Mohbad, you know, issue. Okay. The most annoying thing. Tote koko annoying me. Wumi, she's so annoying, first of all. It's a shame on Nigeria as a whole. It's a big shame. Tani ijoba. She ijoba lang pa on ten kwe ijoba yi. The truth is there for them to bring out, but it's hard for them to say the truth. Yo, bola ye. I have a doctor, a friend. He told me only 100 years. Thomas Shelton said, Omari Kutopa. One Omari Kutopa. One Shelton said, Nigeria, one in one unknown Niku Mohbad. But Bogbento, I need your way. Auntie, I just can't say chipping. Shall I pay? If I tell my Baba Mohbad, you challenge him. Tolosi, punch. Ipe autopsy to gbe jade yen ipe ro ni eh ipe Lagos State government won about a challenge nkan ta so because won mo ipe ro ni nkan ta won gbe fun wa. Honestly, this is a big shame. It puts people to tears nitori Olorun iru doju ti wo ni Nigeria ijoba whatever ta n pe won yin fi doju ti yan laye yi ilu orisirisi lo wa lagbaye ti Nigeria se ri ba nitori pe won mo eyan kan mo ijoba. But it can only be for a while. We won't touch it. Cause in 10 years, she took a lesson. Benny. Iyabo, Otu Waje the most annoying human being. From day one, I can never stand her. Nini ni koko? Mi omo ti Iyabo je. Olorun oni doti. Ori jini omo ton ti nori lati go London. Olorun ton fo gbogbo nkan kiri. Iwo da soro ta lo fi e ta lo je iwo to law school to kon se movie doti kan to soro e deyan. O le ni ninu oro iyabo to ma fi pari oro mo ba to ba tu dasi o ma sesin aye ami jesu ta lo ku e iwo to illiterate so law school to baba fake oyibo lori kini pelu one ugly old man to date che no pe loko this dirty igbo smoker man iyabo o ma te o
o ma te ko ba gbo nibi to ba wa pelu oju e wa oju e oju e oju e san ko bi oju ya ya 90 yen. Watch yourself, Wumi, your hand has come. Ati to ba mo pa to sele yi to ba si mo nbe o ni problem but to ba mo nbe to jewo emi mi ma doju si e Lord, because it's a pain. Ikuti omo yen ku, is it hard for you to say the truth? Wa wa ma fata mama ta mo nkan ti o sele a ma soro e ko mama soro abekuta ti lo sele o se ma ma wa ro wa lo suru eji wa lo ma suku. Fuck off. Abuki bye Jare. E se ma. Yes ma. Mi le pe number ni TikTok ma mu wa wa le. Hello caller. Hello caller. Hello caller. Yabo. E ka so ma. Se gbo mi e ka so yabo. Ami ateyin. E ko wa du ni nu. Ami ateyin na. Gbo ko se fe ni bo taye se lo wa si ni ti be lo ti dada. Gbo o ni ka se ni ti. Ee, sorry. Hello caller. O ti cut. Mami to pe eh eh mo an gbo yin ma mi ma ngu ka cho ti ba ti de lati gugu bi se ba ma ka re gba ni lo wa won mo mi ma lo ti pa lo ti ta bi te ba ni se se ba ni se si because abi amo so pe ko mo bi ti so fe mo bi ti jo si si lo o pe mo ba di ti so tele tele tori mo ngba adura omo ologo be yen ni bi le yin lati toju mo gba adura omo ologo be yen ni bi le yin lati toju ko na se fun ya mi ba di ti o mo Ọlọrun dẹ ti sọ fun lati kekere o wa support awọn to pa omo e tori n to ma je ti ba ko mo pe mo ba di le commotion me wa ko mo ko ni support mi e pa omo lọmo mo ba di tin so ko to ku e de se ti ni gbo gbogbo awọn eyan o bi mo ba di pe mo ba di awọn obi ni awọn obi ni se gbogbo agbaye to n se yi na so tete bi se pelu mo ba di eyo ko pelu won eyin won mo ti awon people yen se won bi on chief lati ni kini ifole wallahi to the line la ti lawo mu tun ti olohun ti ene yo ma lati ni ase ni ma tutu de se ni ase won gbogbo won to ma se won lo ma ami jesus ami gbogbo awon abu e jo ma e hold on ma mo ma fi ede yoruba pe number yen tori TikTok odo eje erin eji efa mi ti eri number normal eyi ti Facebook mo ti pin ni number yen mo ti pin e si sale e ma so ko yin lo ma to ba ti okay no elder ma number yen is odo eje erin eji efa eso eji efa eta okan eta odo eje erin eji efa eso meji efa eta okan eta e ma so yin lo ma ati awon abugo to dase ati awon ore to dase ati awon ijoba ten se bo se yin gbogbo en to ba ri pa ma ri jo si ti ma pe ki gbono ti mo ba gbe ti lo ma ku tomo tomo ami jesu tori gbogbo adi amolara nta a tun te n se anife si o olohun abe ma wa pelu yin olohun ami ateyin lo ma a da bo yin e je wa ba wa do baba mu ba o ko ma ma lo sodo anybody just ni a ko duro pẹlu awọn to ti mo to lo to pẹlu won wallahi small the lie ya ti awu amari just it amina hello caller hello bigi yeah e ku eto e ka so ma e ku eto bigi e ka so ma e ka so ku eto ah e wo bigi ko ti gba je do mo mi ba ti le ni ma npa je ni ma npa je ni o wa ri baba yin gbogbo baba ni baba yin ma se o báwo lèèyàn ṣe máa ní ẹbí tó jẹ pé bàbá yẹn kọ ló dúró pọmọ nígbà tó jẹ pé òun ló tọ nígbà tó jẹ pé òun ló tọ ọyàn torí ẹyìn ló ṣe tí wọn ṣe fi sí ìyá òun tọjọ pọ ọmọ ó kàn wá jẹun ni ṣùgbọn mo ní ìgbàgbọ pé torí èmi kan máa rò pé àwọn èèyàn ńlá ńlá kan wà ní ọrọ báyìí tọrọ náà fi gbé báyìí ṣùgbọn mo wá tún wo ọmọ ẹ tó ọmọ ẹ kì í ṣe ọmọ lásán báwo ló ṣe máa dìde tó tún máa wọ̀ padà ó sì bí mo kì í wọ ọmọ ẹ padà gbogbo oúnjẹ ìdí ọjọ mo wá ní ìgbàgbọ́ pé gbogbo tó mọ̀ nípa ẹ̀ pé gbogbo àwa táà ti jẹ́ sí ìfọ̀ ìgbògbà ìyá alágbára kankan
Daddy, no, sorry. Okay. Yeah, I'm going. Hello, Tofuyin. Our followers see nothing costing me. Yeah, I'm going. So it is actually sad the way the government has treated Mohbad's case. Mm-hmm. And but one thing we keep doing is let us keep up what we are doing. Yes. We keep calling them out. Benny, till they will do the needful. Benny. And I'm so sad. Baba Jade, Baba Ni, Ejo, Enyabiamwaye, all Nigerians, both home and abroad, assist me. I'm a carpenter. I don't have money. He put up a GoFundMe. Hey. It is so sad that some useless, old, retired, depressed women, they are now going about saying that, oh, I'm going to go to the territory, I'm going to I swear to God. In your consciousness, your work called Liam Tele, then in your coup.
So if anything happens to this boy now, Baba will die too. Oro eni. Nkomo wa fi connect the oro ta ngbo fini fini pe won fe jomo si Third Mainland Bridge lalejo yen. Alejo yen no la gbo last now. Benny. So definitely Mohbad to try lati ju sinu omi o ku. O ku. So ti baba na ba tun try lati share anything. Papa. That is so it is outside. There is also pity that Nigerian police is ojugba mi ti fun won o ku ka eto. But gbogbo awon to lowo sinu ku baba ata won to tun help won kon to fe cover up. Go, se ro ti pe ijo ti mo ba di fe ju omo yen so mi ijo yen lo ku ta gbogbo e mo o de so fun baba mo ba elder auntie hello elder ma o de so fun baba mo ba di na pe ti baba mo ba di ba try e o ma ku o ye ma so lo ya mi eyi nkan te ngbo yen sile hello eyi nkan te ngbo yen sile a ngbo yin ma a ngbo yin eh hello a ngbo yin eje hofo Mo program yin lo won. Mo ti ri na. Hello. Ah, se nkan te se yi. To ba wo gbogbo Nigeria. To ba le mu yan meta jade to ma fi ori are gbe nkan te se yi. A hard ko to ri meta. So, Olorun to fun yin lagbara te fi se. Ati mo ba di fun re na to je su. To je ke yin na rest in to wo fe ke se yi na. Bo se mama de bo se mama wa niyan o ni re kan se si lagbare le duwa ami pele baba se lo olodun wa le yin ami ma e se ma God bless you ma bye ma elo kola elo kola elo kola a network ti lo kola hello elo kola elo kola hello kola n gbo yin hello Kola n gbo yin. Kola. Mo n gbo yin. Oye, e ma so lo. Uki ni se. Eyan kan soso bi 1000. E ka so. Hello. Mo n gbo yin ma, a n gbo yin ma. Mo kini ni, mo ni buki ni se. Omo kan soso ti gbogbo araye pe ni people. I'm blushing. I'm blushing. I'm blushing. It's not for you that God is using. Ibola bawa. Mugbadura fun yin. Eni fi omo san. Ami Jesu ati gbogbo wa na. Eni fi ara le yin san. Ami Jesu ati gbogbo wa. Ti e ba to te ba nilo iranlowo, te ba pe eyo kan. Buki 1000 ada yin lo. Ami Jesu, ami ati gbogbo wa na. Awon eyan wa Ifi ti ero, nkan to bi ni okan, to egbe eyin atolorun lo mo, to wa ni ikokan kan yin, eyin atolorun nikan lo ye ko isojo sawon elomi. Pe e dide e ja fun ori olori, orun a dide a ja fun. Ami ati gbogbo wa na loko Jesu. Orun a dide a ja fun. Ami ati gbogbo wa na loko. Adura yen mo gba lati sale okan mi, buki Jesu mo gba, mi o ti fi ounje sinu lebi. Mo gbadura fun yin ipe nkan ikoko to dun yin to wa laarin eyin ati olorun bible ni when the lord turned around the captivity of zion he said they were like dead and drink pa pe no ma wo yin titi to wa so yin pe ah ah ti olorun
to se ni ile olorun ma se ninu aye yin ami ati gbogbo ara mi fi omo gba je be je mi gba ami ati gbogbo ara e je ki won ko se bo se nse te mo le ma boju eyin ba ya fi kele pe ko si nkan to ma se lori buki jese koni peri ami jesu ati gbogbo ara e oro million so yin o lo si odo wumi ati awon to npe leyin wumi mo mo epo wa lori chat farabalẹ ko ma gbọ sori abanida ko ki pa ni debe to ba distage kan so wa won to ti e lemi yen to ba ti ti e de geregere iku wa wu eyin o ni ri anybody to ba ni awon iya to ba lobi pada sile lo be lowo ye ipe ija ile oko ah adura ni ki obirin ma ri o le ba ile oko jase ko win mo se ti baba to ko ki to ba di gba to ba on lo si court ni last time si oni kon lo si mo bad ti awon family ba di de to wa so pe pe awon fe gbe lo circuit lo si nko se wa tu pada si court wa ni ki court so pe kon ma si circuit ton ba bi ya e de baba iwo tele won de be ibi to te ma si ibi to ma si mo ba ibi to ma si ibi to ma si mo bad si ni eventually ilu e lo ma si sin ko de si nko tele ekiti lo ma si sin Obadi oduro seko. Obadi oduro seko. Awon to to dike won lo ra won lo se awon lo si bot. Awon mo lo ma si tipo si yen mo ti so fun. Olo pa omo mo kan bi omo mo si be. Ekiti no nbe Mohbad lo to ba bi eja iwo te ni won de be. Iwo mo pe ija ni oko ki se. Iwo to ba ti e ri baba Mohbad ati ya Mohbad to ba ri won mu ni go. Awon extended family won wa fun. O le ri gbogbo eyan mu obi in fact o si mo se madura gba to asobirin iwo gan emi a gbon to ba jaja idile oko ati yan ma nja pe yan ma win bo to ba ti e ma win gan wa ti gbe lori adura lori eni to duro lori o ton niyan o abele te wo to be ko ma ton e o ko ni ko ma ko iba wa gan sori internet aya mi sister ayaba won so wo ori mi o pe what a stupid thing ta lo sanwo ori e abaye iya laye ife baje se baba Mohbad lo sanwo ori owo to gba lowo Mohbad ton san o su ofun ele je wo fun baba pe le je wo fun baba pe nge je ta lo se ibi igba ti baba debe ni o sese le sese ko aso fun baba ti won wo aso fun baba abo lori buku lo mo hun ni abaye iya laye ife baje ni olorun yo ti mo sile fun ai sile ko mi no je re to ba su ofun e fi abese sile won ba mi wa je so fun le ni ko gbo won ba mi wa ekiri wu mi olori buku ti e iwo so pe tori won fe pa liam igba won ni liam o ni ku o fe pa Mohbad ko ba gbe liam ko ba ri ko ba ki liam o je ari dunu fun o igba won ni liam o ni ku abaye fe baje ni gbogbo satellite mi o wa gbogbo leki yen aye e ma baje gbe yin ni ti joba o ba se kokan sowo e a se dajo won fun e mo nso court bi bai ko mo lo folopa o ni ku re wu mi abolori buku je o nbo to so pon sanwo ori e ta lo sanwo ori e leyin to ton kan la to fi ba mo ba di sanwo ah e ti buki eni ko mu picture bi ti Mohbad ti joko saarin baba ati ya ti e ko mu sita God bless you you don't have anything like that because omo yen go inu odun lati se nkan to fe lo se yen mo so fun na te ba ti wo mi ti pe o sukunu ma tonjo yen ni he was crying bitterly olowo plan fun gbogbo kini nke ti mo ma so ni every day 11 seconds mo ti wole leni mi gbudo sala eyin le e ta temi mi wo ti di mi wo anything ti ba ti mo buki ti fa so yin ba tugbo o e ta temi ju any other thing no so I'm always following you so you know my old zoo so go me wo enjoy it while it lasts so ni ru mo bad yen eyin ru mo ni am to gbe lowo age gbagbe aje mo so fun e pe ase ti ni lowo gan so mo ati to inu e gbagbe e ma wo ti mo gbagbo kuku ko le gbagbo si aya a se ma ko pe awon to ma gbe nu le gan lo ma e ma wo ti anti e ma wo ti mi fe so e ma wo re mi ri ti o mo boya ti e ti ni tapu yen lowo ori e baje omo kekere o wa te o fi ko le duro o wi gbogbo Nigeria lo lo pa to ba gbagbo kuku o le gbagbo sisin o le gbo gbo ko si mo se gbo o le gbo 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 eyan mora
wa fe je ton wa je ton omo osi olorun je ki omo wa pade omo komo kini iko mi ni eko ti omo mi ba fe pe yawo bayi ma ro junior se buki ma wo dele idile ya won idile baba won mo ti so fun mi ko ti pe eti mo ti so fun obirin to le sunmo ile to le sunmo mi fe gbo story mi o le gba so je ka ko eko ninu ti gun mi ko mo wa ma pade omo buruku 24/65 o ni je to koni ra gba fun atawon family e ami je si iye ma shoku ni won go ma shoku ma won to bi lowo ami je si o iwo wa protect Liam o ki baba mobad ko de me pe omo lohun ni mobad je fun baba e so ki won ma du tori pe inu ti e du po gbe Liam lowo bo inu de ko ba je tori pe omo ti e ku ko ye ni Ifo ti ba wo mobad everyday ati buki mo ma sukun ni tori ti ba wo omo mi to je 15 lasan mo ma so fun ma wo titi lati oke dele ma let na me pon you tori mo wo bo mo se ga to na to fine ma wo mobad e ti ari dunu baba ti baba e mama wo pe emi ni mo bi eleyi omo mi ni o wa ti lo fun ojo kan o wa ni ku to ye ki Liam ku ni baba e ku so Liam ti e o precious ti e mo ba bo precious ti baba e bu mi gbogbo abi amaye akọ eyin si e o ta eyin to ti ko si ti pe won ko yin si lo si se o ni gbadun emi e oh ni share if I am powo e ne iwo ma wo iwo ma wo oh ni share e mo ati bu ke ku share je fish ta ke lo mi le wa soke hello color hello color hello bj lomo ma e ka so ma bj ni se nkan ti yo dade so ni mo fe fi kun o okay ma because o so ni iku to ye ki Liam ku ni Mohbad gba ku because se mo pe ka pe Mohbad raye jo omo yen so mi se mo pe omo yen na ma shalaisi omo yen ma ku so ba ko dele lo se pa Mohbad pe iku to ye ki Liam ku yen ni Mohbad ku exactly nko to so gogo nko to so gogo ni e because jo yen gogo ni Liam ku okay mommy light on lo so gogo awa followers gogo yi ti o ti n kawo ko yi e tele wa e se won ojo wa thank you so no lo se o everybody lo ti mo everybody ngba ti lagata n soro mo ti mo pe lagata ni ngba ti yogade n soro na mo ti mo pe yogade ni bj lomo thank you e se ma yes so bye ma se ran si no to pon no fe jomi emi mo pe mo ba di fe jomi si o fe jo omo yen sinu omi yen o sele ejo anti mo ba di fe ju omo sinu mi e o sele won lo deru ba spending ni sawale blame spending o ma pa ni won waste bo se waste mo ba di e ma so yin lo kola hello hello ma sister buki omo kan bi 1 million e se ma fa 1 billion ni o lo subo ma fun yin lokun atagbara ami kitun ma you are one or even rare gem. You are one of a kind. Eyin ija ya gbogbo won awon eyan buruku. Iya won loke lohun eru n ba fun yin ni. E ti gbade lori e. E ti koja lo. Emi okukun lohun imole. Imole la wa. That's it. So then ki loruko iya gbonke yen. Se o pere ni queen mother won loso. Lori buruko mo ale awon Lagos palliative egungun na something mo ale lori buruko ika ohun na soro siru e lo so ko sejo won pelu ohun pelu agbesun e ika kan na ni won sebi yen o tun le egbon taburo awon twin brother ton soro titi for years o ye ke mo pe rugby kan ni won eso won o le so nkan to jade nkan rere kokun o le ja lati dile won latodo won wa so ye ke ti mo pe ibi ni won and they shall be condemned ni bibele so so shewari ki loruko egbere yen adajo omo to pere ni wun mi yen odajo omo ose omo ofu
teyan fi toro pe ko te to ye kon fi se nko osu ton ti fi se danu to ye kon bi se ile aye omo ora na daju to pa yan ton to gbe ko lo gbe ti ton so o ni nisimi o ni nisimi koda o ni kure kala le ba ni ko da fe eh alaro gun oni gba oso gun oni gba irole gun oni gba fun e o ni nisimi ami jesu to ba sun bayi to n ji bayi mo ba lo ma mari to ba fi kodo ada gbogbe lo ma fi le oni nisimi oni sun re ami jesu omo osi omo buruku ki lo de e wa so le aye di kini ati gbogbo yin te ton tele won ton support bi e ti mo pe yin won ni won e ti mo orisun bi to ti wa e ti ri won pa won poko jaye awon eyan buruku awon aja won ojogbo awon eyan buruku ni won ko ma se bi lo won de po sori ta won de so ara won pe awon ni eyan buruku awon poko jaye o awon gbogbo won yoju won leye kankan te ba ti ri won mi mo ko to gbo won sile mi mo eni to nawo si won to ni iya lo n peru won eh e de n gbo omo e n gbo gbogbo alaye e gbogbo proof e de yin support evil ibe ni ewe eyan ti ba mi ah bo se ri niyan just because of ije ku je ah nitori je ku je e be rojo te ma sun eh emi eyan o de join lojumo ki le mo ta won se koro nu ile won eni to ba ti le jade to gboju jade to support omo e e ti mo nkan ta won na ton ni agbara lati se ton de se so oro won den eleyi se ri case is a wake up call for our Nigerians. Nitori kini ati wa ri asiri government in Nigeria se ti yin eleyi o expose won se don tin se gbogbo awon nkan ton se leyin e mo ta won awon olowo n get away with eleyi o ti mu won ni gogogongo kon to tun mu imi mo se beyen o ma nira fun won then gbogbo ejo government bi o ti expose bo se ma se corruption e ri gbogbo ju koroju ki e whole government alai loju ti so won o te ma paro e de paro ele ise autopsy fake autopsy fake fun gbogbo Nigeria ojo de tin eyin agba ya agba osi agba ofo te kora yin jo te pera yin government tori obo eh abi ki lo mu bi te le so to ajuri owo elegushi lo cover elegushi lo cover ah elegushi ah okay ojo adajo yen elegushi lo ma ba won wa waju eh ti gbogbo mo ba po ra bi ina gbogbo agbara gbogbo ti japo hello kola eh eh sister Buki you cut off me yeah ah sister Buki ijaya gbogbo won ijaya gbogbo won don't worry before you see God bless you for all you do you are a strong woman God thank will you. Honor you thank you ah mo gbogbo nkan to sele yi ni sister Buki won omo wi pe ariwo ma tabai mo ma so se won ti pe mo ya won le pa ma pa gbe se re pon tin na won tin bully e ko so ro mi go ri pe bo se ma ro pe bo se ma ri leleyi won ti pa won ti kun iyabo ni HIV en to ba mo iyabo la ni late 80s ati 90s o da be ni to ko HIV mo ma wo pe ta la won to wo to pere ni actress all of a sudden awon new generation lo pere ni queen mother awon ni won ti feel gbogbo won se fe jo ogun mo bad ogun ni percentage fala no lo gbe inu e of course abu ebe gan papa ti mu mi lo lomo abu ebe ni obo kankan iye abu ebe ni obo kankan e je so kan to sele fun yin fun abu ebe o se ri wun mi o ma like atache gan ile nko oro ile tan wun mi ma like atache gan e je so kan to sele nbe abu ebe gogo ko ni mo badi mo o abu ebe gogo ko ni wun mi mo o en to je godfather mo badi gangan ore abu ebe o ni
So, emi o expect nkan to mu mi lo ba abu ebe. En to je godfather mobile ko ma n daruko eniyan nu orin e. Ohun gogo la ore abu ebe. So, eniyan lo je ki mu mi lo ba not abu ebe. For we meet to go and meet abu ebe. O fe gbe obo sun ma abu ebe ni ni. Ko de ma ko be pe abu ebe ni o kin je eminent. Abu ebe ni o kin je doti. Eh rido e ton so lori so pe ohun mo abu ebe. Abu ebe le ngbon kuro lara ni pe mo mo e mo ri eri. Ko mo abu ebe ri lo to. Ore abu ebe lo je bi godfather Mohbad. Ko lo baye o. Ko lo sunkun baye o. O fu yele o lo ba abu ebe. Kini nkan to je lati se? Ani omo yen owo e o mo. Igba ti ogun yi le ni 2 months ago. Minimo Wumi always the time o awon bi amo aye won duro gbon igbe won fe ri di case yi o always the time mo ba to irin yi lo mo ni sha ni sha yi elemi gidi ni sister Buki. I give it to you te ma fowo so ya pe a ma ri justice o toro le so to ba ya gbogbo awon alagbara kon lawon duro leyin mi gbogbo won lo ma ma ye o ti dadan. Tell that man for what so ya? Mi ma wo pe ah kini aunty yi sha ma ri oko mi mama se bye. But now mo ti confirm me pe yes, loto a ma ri justice. O to ro le so. God will bless you sister Buki. Thank you for all you doing. In fact oro mo badi yi o nje ka sun ko nje ka mi for real. A lot of us are restless and we are ready to suit the rules because aba fi wun mi le ai mo ya won mo new generation yi won ma fa ma pa ma pa ko jaye ni o ma pa ko jaye ni awon ko support e to laye wo raye wa when I see them insulting you mo ma gori wo be won ti fe block gbogbo account mi as a matter of fact mo ti gba phone ku phone lori oro justice for mobile. Look at the people insulting Sister Buki Jesse. Eh, one. Oh, my ni Sister Buki Jesse. Don't want more you want in my survey. I will let be. I want to get the government to go born on the label. You want to compare yourself with Buki Jesse? You cool on my fish if I yes. Thank you for all you do. Yes, I'm a justice black man or law. Yes. I'm a beer mokatuba makpadura. I'm far woolly. Hey, Georgia, I want to say justice. Come on, Balawaja, Togun. I want people here feeling oppressed. And I want to bless God for the life of Baba Mohbad. I be a mokidi ni Baba ye. Mohbad di du masu o motik mo jo juma ni masu of Mohbad. Masu ni bito waduro ti Baba ye. Ma ye ki nko konshe Baba ye. Igi o toro iya.